Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency, kile o. Nipa ta ba de ikolo re pada. O ma da be po nla la ni. Mo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. A so tele akoko ti mo ran jade si aye re ni. O ti fa iko si inu aye re. Ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padura fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubukun o ya ko buku fun o amen je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo ohun mi e gbo ikede lati enu mi mo so aso tele ni oruko Jesu ti Nazareti ni oni ojo keji inu osu keji la ni mo so aso tele saye re pe aye re ma fohun olorun imole yo tan imole saye re osu yi loruko Jesu osu ayo lo ma je fohun abi olorun ma daju aye o ni mu o ofa o ni ba o awon ti ba runu ibi lori e loruko Jesu wa fori ara won gbe ogun omo ni ja o ayo lo fi lado ija olorun ko se be wa de ra nu gba Jesu oluwa wa oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Cedar Pagodin Church Land of Reality ti olujo a wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan Ibadan adura o lo shushu pet side 123 o tun ti ya eto ya ya ma bo to shu yi ti bo kisha mi ati se iyanu to sele lenu ona pet side lojo won ni lo sele ni bi ipade adura yi o e pe ranle loruko Jesu iwo le ri kan baba se bi oba loni ko ma bo wa ti ma gba ipade adura o lo shushu pet side 123 osu keje la December nu yi ti ko gbogbo ni poji po lori ti won se ninu ipade adura yi o osu keje la ma waje ni Wednesday on the 1 Thursday on the 2 ati Friday on the 3 lago meje owuro kutu lojo meteta ninu ile olorun wa se bi oba headquarters se bi oba bus stop dare mu idi obi airport area ibadan oni soja agbaye ni apostle Dr. SMO Mustafa JP baba se bi oba atakakata won lori emi lo ma wa nbe akase ni to su ye o ko bale wa testimony re dadu loruko Jesu baba mo ro ase oro jade loruko oluwa gbogbo irinse ogota loju orun atoju alare agbara to be ninu eje Jesu oya ko pare amen otira anugba amen Jesu oluwa wa amen ah mo ki gbogbo eyan jake jado agbaye nibi ti ati ngbo mi pe aku ojumo o ah asiku imura odun loruko Jesu odun yi abawa loye atalafia amen emi ati iwo loruko Jesu ajo ki happy new year amen 2022 o ma tun ju emi ati iwo amen be ni yori amen Jesu oluwa wa amen bo jide eku daji o apostle adupe o se dada ni sir ati wa ni abala la be ni ba mi wo eni akoko to wa nbe so awon osele to sele loru mojumo tori e ni iranse ifi la la yi olohun ri woli obirin loju ala o wa fun oni kilometer kan akoko sora fun awon agbagba to nba rin sora fun awon agbagba to nba rin beni sir ekeji oni lodun iya re ninu elekeji ni e lodun iya re ninu beni sir oni adu alo wa fi si keta o o so pe mo gbadura fun o gbogbo nti o je ko romo bi olohun ko bo ti jade ibi lo taji si sir iyen ni pe awon agbagba to so awon kan ju o lo to nba rin awon to gbon ju o lo ta ba pe yan ni agba loju iran loju ala iyen o ki se ojo ori o nso nipa emi spiritual area no wa yen pe awon kan ju o lo to nba rin lo sora fun awon to nba rin ki e sara fun awon to nba so to n fi asiri le lowo ikilo ni ekeji won ni ko lodun iya re ninu bẹẹni gbogbo to ba lagbara lo se fun iya re polopo eyan lo ma mistake ani iya re lo se o nipa be to ye ko se ko ni se ah iya re ba wa ndi oro re e to ti e wo lati se so lo do iya re ninu ala re so pe iya re lo se o mo kan lo gege bi ah oro ni
loruko Jesu ogun aye o ni bori e amen ni awon gbadura fo loruko Jesu wa finu soyun amen wa de fe igbomo amen o le dara fun wa amen ba won elomi iranse lala gbe omo landlord to n gbe nile o fun ni ejo eja Titus tutu meta eja Titus tutu meta o file lowo eye ni da yen ni pe red made package ori ori kan bo red made ni ori kan bo ni waju re ah elede ma ma last year to be odun meta so tori na ko ma reti e package ni o le je lati Nigeria tabi abroad loruko Jesu ireyan ate olowo amen eketa to ele ni won fun ni bata dudu loju ala o wa jo bi tokunrin amo ko wo tabi ko wo ah ko wo o wo loju ala re to ba ti wo bata loju ala to size e iyen ni pe to ba pe ti o ti loko o tumo si pe yo ba oko re gangan pade ekeji to ba pe to ti wa ni ile oko to ba wo bata yin to ba ti size a je pe oko to fe oko re ni iyen ni pe ko di oko re mu daada sugbon mo gbagbe pe o da bi bata okunrin iyen lo fi wa nilo adua ko ye ko je bata okunrin lese obere to ba je pe bata okunrin lese obere oko e ma fe leju mo lara o ma je okunrin to le awon okunrin kan be ti won le kan ko ma le mo obere ero ko ma lo je ru oko be lo papade loruko Jesu ogun aye o ni bori e amen wa gbadura fun gbo to gbo mi olorun anu to ni pa to de ni agbara o ma fa anu be o amen awon iran ogo alayo to wa ni waju re o ma wa si amen gbo alaye bi ati iran bi e je Jesu o ya pare amen anu ba amen Jesu oluwa wa amen She be oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba olarun she bi oba o se bi oba oba se mu mustafa bai tede yi gbogbo eda eniyan tabi ninu obirin abi afi abe gbe jade ti won ba nsare lati so pe awon fe gba emi re abi pe ko fi e ko pari odun yi ti won ba nsa iru ere be loruko oluwa angeli olorun alaye ati won sinu koto amen ikede kejilele gbogbo ikorajopo ta to ba nsa ere nitori emi re loruko oluwa won ma je sinu ofe amen wa sase yori amen gbogbo eto re gbogbo ire re to be ni 2021 by fire by force ora gbadi olowo amen wa de se bi oba amen jesu oluwa wa amen asoro nipa esteri ati modekai ne ana ati hamani en to ni pinu lati pa odidi orilede run orilede ki ene kan fe pa run ati bre ana awo ninu iwe esteri ori kere aka ese keje ati ese kejo ni ana outes waju isele isele ni osu kota pe ni osu adari ti se osu December so nitori na agboro ma ko eko nipa e ni ojojumo on lati sora fun eniyan tori pe eniyan buru eniyan inu reje akole mo inu eniyan tabi iwa eniyan aya fi to ba fi han si ita eniyan le fi eje sinu tu a ma wo to to fufun pe ni enu e sugbon inu re koro o de dudu si iwo omo eniyan gbo mi dada emi o men tin le pa mi mi o men to le pa re a men to ba le pa mi abun le pa re fun ti ku kabudi na ya ko ri abawo bo pa ni ase o ma fi eje ara ise tutu amen number 2 eni ba gbe bo tori temi abi ti e iwo to n gbo mi mo ba so eni ba gbe bo tori temi abi ti e loruko oluwa mo so fun pe o ma fori ara e gbe amen garudi na galoga mo da gua de kese u da fa gbogbo imo ta lori re o ma di asan amen awo ese ikesan ati ese kewa titi de kejila lawo leni
e lo wo be e ka ki lo wa be Ataki si wa o si so gbogbo oro Mordecai fun history yes history si tun so fun Ataki o si ran si Mordecai pe gbogbo awon iranse oba ati awon eniyan igberuko oba ni o mo pe enikan ni iba se okunrin tabi obirin ti o ba to oba wa sinu agbala ti inu ti akuba pe ofin re kan ni ki a pa bi ko se iru eni ti oba na ba na opa alade wuro si ki ohun ki o le ye ṣugbọn a ko ti pe mi lati wo ile oba lo ti pe mi ise to ni agbara ni Mordecai ran si Esteri pe Esteri wole to oba lo lo ba kabiyesi soro o de gboro se kankan nitori pe won ti seto e amani o ti seto o de ti promise owo nla to fe gbe fun awon ti be njoba ku won ba le pa gbogbo Israel o gbogbo awon mo ju to wa susane o fe pa won o nitori na mo ti sawo e mi won o de fe pa won iwo lo wa lo bayi to ti dayaba o wa lo ba kabiyesi o ba kabiyesi soro nibi ti won ti n ba soro tori pe o gboro se igbala emi wa akoko yi ni agbara pupo won de le pa wa e gbo mi gbogbo emi ba le pa emi re eni ba le pa emi mi loruko Jesus afemi ara edi oh hey itan yi ni agbara pupo o ni agbara pupo ki enikan de dide ko de lo gbowo kale pe gbogbo awon party bayi e lo pa won run iru awon be won wa ni aye won de ki tan nigba to ba teso aju inu a ma bi won to ba ngoke inu a ma bi won ani ti emi re ba bo wa laaye inu a ma bi won won fe ki iran ogo ko se mo lara iru eyan be la pe ni hamani awon ota meta lo wa awon ota kan be ti won ye si ku iru awon ota bi hamani won ye si ku ota kan ni won awon ota kan be to pe won sabojo ni ojo ayeye re ni awon ota be wa awon ota kan be to je wi pe won ni option awon omije o pada jade ni oju won iru awon ota be ni awon egbon Joseph won o ku sugbon omije jade loju won ni igba tan mo pe ase Joseph o ku iru awon ota be mo wa wi bayi gbogbo ota bi Hamani ninu aye re loruko Jesus orun ma gbe mi e emi gboro gbadura lati si oniye awon kan ma so pe ota o ye koku bi won se kabi bedi ti won niyan bi bedi temi de mi ka awon o ni ki ota koku sugbon ota bi Hamani ko ye lati wa ni aye iru awon ota be ota kan be to je wi pe awon o ni ku ta ma celebrate e awon yen wa iru awon won yen ko ni mo n ba soro bayi awon ti mo n ba soro ni awon ota to koro ti le pa emi re o fe le pa emi o de fe pa gbogbo awon mo ju to wa susare o fe pa won run Esteri o ti di ayaba sugbon Mordecai o ni ko lo so fun kabiyesi ise yi won ti fe pari e won ti fe pari e won ti se ni die enikan ti gbe owo kale tori pe o wa njoba o ri owo nla o de ti gbe kale lati fi sanwo emi won opolopo edaniyan ni won fun ni owo won ni ko lo pa enikan e di agabo e di garo ka poria gbogbo ani ba sanwo emi re loruko Jesus a fe mi ara edi amen ke lo wa sele ise la la se lori eleyi sugbon ni ola la ma ti suwaju se Esteri so wole to ba lo ni tori wipe eni keni ti oba o ba pe iba se okunrin iba se obirin iba se omode iba se agba to ba ta fele fele lo si afi oba to wa ninu lai se wipe oba na pa oniwura si iru eni be to ba wa sibe won fi emi yen eni yen won fi sofo won pa ni na ofin ati aseni ni ile na so wole tabi ko wole to ba wole ki lo sele nigba to wole a o so nigba to wa to ba di ola tori pe gbara to fun pe to ba wole ko lo kede iru oro yi to ba se be a je pe iwa ti iran ba ba re la o parun igbala Israel a de ti bomira wa ke lo wa sele a o pade ni ola peri da goda boda en draba do ka se emi duro bi wole mo soro jade bi iwa ba gbagbo emi mi ati emi re loruko Jesus ko ni ba odun ilo amen ewi ewi loruko
Caroline lati ru Abuja baba se bi oba se gburu meje yaya mefa ninu aye mi won se pe mi lati ko ni e pe ile mi ti mo ti ra lati 2009 ti mi ni agbara lati se nkan kan ti be mo ti se foundation pe won ti gba o emi atoko mi debe ati nja tori gba ta ti mi so this understanding ni mo time yen ni mo ra le yen o wa na okunrin lo ra fun mi mo ni okunrin ko lo ra fun mo da mo so 5000 ninu owo le yen don o wa lo ban so pe daddy mo ma no gba le mi ara mi o ba le mo bi mo se nto ni mo ya gbe mo wa ni o ni mi gbudo lo o mo ni ma lo won ni tin ba ti won lo won ni final niyan o mo ni shake na mo lo ti tan bi mo se lowo night bus niyan mo wa lo si ilu Eko be ni mo keji ti mo fi de ilu Eko ni ngba ti mo de be bi mo se ni pe won ti gba le lo to niyan mo wa mu anointing oil ti mo ra nbi bayi mo wa lo si igun merin ile yen mo wa dadi e sibe dadi e sibe dadi e sibe dadi e sibe mo ni wo olorun baba se bi oba se ba je lo to ni olorun ku eyi to de ran yin ni se te de jise yi ile yi mo fe ki e ba mi gba pada bi mo se ba fe se ni lo niyan ko wa se ni kokon pelu mi afi olorun ati oko omo mi awa asa wa nfa do mo nawo mo de yawo ti mo na ni nigba to wa di moment kan bi balẹ lu sa so pe ah se bi omo ti gbenu le mi ri o de so pe ohun nile baba yen de ti dagba won wa yoyan lo wo ile yen bi won se ri pe ile mi ni bi won se fight fun mi niyan o mo na bi mo se gba ile mi pada niyan bi olorun baba se bi o ba se gba ile yen pada mo gba pada mo da mo tun sise si olorun seun bi olorun baba se bi o ba se se ti meje iwo le ri ko mami sare wa gba igbala re o koto ehe gbogbogbo to ja mi ni koko ate yi to ja mi labe na edun mare ke mi ni ke gbogbogbo gbogbo di pe o ba mi na ye je gbogbogbo to ja mi ni koko ate yi to ja mi labe na edun mare ke mi ni ke gbogbogbo gbogbo di pe láti wò mí láàárọ̀ ẹ pariwo ta ló fogo ń jà mí ètò ń bẹ nílé bàbá mi ètò ń bẹ nílé ìyá mi ètò ń bẹ nílé àná mi ọlọ́run bàbá ṣe bí ọba ò lọ bá mi jà lọ́gọ́ ó yẹ sára dùn á. Kò ní kọ́ mọ̀ sí ọ níbi ó pariwo ta ni mo fẹ̀ gbẹ́tì tó ń jà mí lọ́gọ́ ta ni mo fẹ̀ jẹjọ́ tó ń jà mí lọ́gọ́ ta ni mo kọ́ lọ́tì tó ń jà mí lọ́gọ́ ọlá bàbá ṣe bí ọba ó lọ jàwó lọ́gọ́ sọ́dọ̀dọ́. Kan ku ṣùgbọ́n kí ìṣerere rẹ kó sojú wọn ó pariwo ta ló ń retí bí lórí mi lórí ọmọ mi ọlọ́ bàbá ṣe bí ọbọ ó yẹ gbé ibi náà lé lórí ó yẹ sọ́dọ̀ dùn á. Mama baba ku sisa loruko Jesu orun ja won logun eni to jo lese eni to mo to de so nibi loruko Jesu orun ta won lafa ana binu re pe oni lafe yori orere loruko Jesu orun binu si won eni to yonu si loruko Jesu orun yonu si eni to binu si orun binu si eni to fi are orun fi wore o gbadura fun gbogbo eda to gbagbo to ba le ra mi meje se pelu ifosoke mama baba oku sisa gbogbo eni to duro pere iserere re oni soju loruko Jesu orun kayi si amen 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 loruko Jesu.
èèyàn ẹja fọ́sọ́pọ̀ láti gbàdúà ẹja jẹ́ ọ̀kan nínú ẹ̀mí ẹ pariwo gan olúwa ò rán àpò rẹ sórí mi ó yá dúró. Olúwa gbogbo àwọn tó fọ́sọ́ ọ̀pọ̀ ibi lórí mi olúwa tún wọn ká oyè àdúrà. Nínú ọdún yìí olúwa dùn mí nínú ohun ìdùnnú táwọn èèyàn bá mi yọ̀sí olúwa fi bóyá àdúrà. Jesu ki Jesu so fun emi mimo mo ti de oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lala ba eje mi eje re a o ni fi tu Nigeria to eje mi eje re a o ni fi tu Nigeria se eni ba je gbe lo ma ku gbe gba ti Nigeria ba ma da oju emi ati won ni o se mo gbadura bi oluwa ti nbe ti emi re wa ne waju oluwa eni ti emi duro anu lati orun o ma gbe orun amen aye ra fo amen o ma dara fun o amen yesu oluwa wa amen loruko oluwa wa ra anu gba amen e mo gba be pe awe ati adura o lo lowo lowo ojo meji la gbako ni awe yi ati pe o wa fun gbogbo eniyan lati on the 1 titi di on the 7 iranse olorun lo ni titi di on the 12 Oluwa lo pa ni ase be adura de ni agbara e mo gba be pe on the 6 ni adura igbedide yi yo wa si apakan nitori na je ka ma mura fun awon program yi loruko Oluwa anu agbe odide amen ipade Bethsaida ta man se ni ososu ta pe ni 1 2 3 oni ni ojo keji ipade layi o de ni agbara ipade yen ya pade nbe laaro yi eyin te ba wa Port Harcourt irole ni tiyin soka ni isooru meta sugbon ni headquarters ni gbaremu idiobi ni ilu ibadan ati ni abule egba ni ilu eko ati ni lusada ni ilu eko ati ni ikorodu lona ijede ni ilu eko o wa nbe bakana o nsele ni lesa o de wa ni osogbo o wa bakana ni abekuta 1 and 2
tori na eja pade lati gbadura o so suri a ma gbadura yi mo gba be pe osu December la wa ani adura pataki fu osu kejila ne a ojo one to ja pade ka jo gbadura Bethesda wa ni headquarters o me kan ja pataki ti a ma lo ni osu su e kan losu ti a ma si niyan ninu ipade Bethesda 123 e wa gbo mi dada ogo re to sapamo loruko oluwa ogo yen ma jade wa amen loruko la mo ni ogo yen ma jade amen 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 e ma gba pe ni ose to nbo lagbara olorun a ma wa ni ikare fun isoji la alagbara isoji ikare yo bere ni ojo mejo be si ni ni akure yo bere ni ojo medogun e ma gbara e ma mura sile fun igbalejo wuli loruko oluwa anu lati oruwa o ma dide si aye mo ni o ma dide si aye olorun a be aye re olorun a be aye re yin te wa ni Facebook aja pade lago meta ipade yi a ma se fun odindi ojo meje gbako ta fu ma pade ni ago meta ni osan ta fu ma gbadura e gbo mi dada oluwa lo ran mi si o iwo ni ko mura fun ipade nla yi o ni awon apere gbagbo ti a ma lo mo ti salaye ni ana bakana a o to gbo loni to ba di ago meta oluwa lo ran mi si obi kibi to ba wa ni gbogbo agbaye e connect ago meta o ni itumo wakati e kesan ti ojo e tewo bayi mo wi loruko oluwa gbogbo ti aye gba lowo e loruko Jesus o ma gba pada aye ra dide aye ra dide o ma dara fun o won na ba sile fun ebe adura ati ibere 090 64 70 1734 ekeji 070 41 78 0219 loruko Jesu wari anugba send the message to relay 080 820 8888 loruko Jesu wari anugba ejo eyin te ba wa ni Facebook mo nse kilo elojojumo ti enikeni ba so fun pe oni baba se bi oba call of sanwo si orphanage enikan sick e lo fun lowo owo wa ni account kan lo fun lowo account kan ni di owo kan lo fi sibe to ba ti yato si account ti mo pe yi ohun ko to wu ki eni na ko ba wi iran kiran to wu ki ba ma so fun ko se baba se bi oba mi o ni fun o ni another account number le mi se mo fi account ti mi sile ajo ti wa ni account ti a le fi sile emi mama fi sile tori awon to ma nfoji oruko be ka ti lati se be church account wa emi na ni signatory be sanwo ti be emi na ni wo gba so ti etemi na emi na fun ami na ni wo gba ise oluwa le mi o fi se ise owo temi ise oluwa le mi na si ko si ti mo fe se laye ju ise oluwa lo mi o ni business man ti mo nse ju ise oluwa lo so ko ti mo ko si kan me ti mo fe fowo si yato si ise oluwa whatever you are doing to this ministry I will give you wo ise ranse se kan mi na ise ranse na la o se si 100% of my life ise oluwa ni ko si kan mi na e gbo mi dada bi oluwa ti be ti emi re wa na waju oluwa ti emi duro gbogbo irugbe to nfu si ise ranse yi to ba je seed of Christ oluwa pe irugbe Christi irugbe kurugbe to ba fi sibe loruko oluwa ki yo baje lai lai ise re o de de baje aye ra dara amen ba bi se olokan lati so ko fun ise ranse yi abo fe so re maje mu re o lo lowo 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 be ni awon kan won la lo fun irugbe ise ranse ti radio program ati television program ti a nse tori na to lo ba bi se olokan lati je akopa ninu e to fe register oruko ti e na sibe fun ti December call number isile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu wa ri anugba amen ori e o ni gba bodi amen ogun o ni ja amen gbogbo eyin te san re majemu lowo lowo am gbadura fun yin mo gbo to tun so bayi loruko Oluwa majemu ogun Olorun majemu ipe ati majemu eti nbe fun ti December yi loruko Jesu o ma se fun o se ranse to ni majemu ni se ranse yi son ko ni majemu ni o lo se subu David ni majemu
ode dro ma je mu kan be fun ise iranse yi nitori na ma je mu olorun ni ogun ode le ja o loruko oluwa aye re ise re o ma dide loruko je eyin olojo ibi oni atete se wedding anniversary mi gbadura fun yin loruko oluwa aye re ma dide ise re ma dide amen o ra ni tomorrow ma dara fun happy birthday and happy wedding anniversary loruko je area number amen ja ko fun lapapo happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Loruko la yo dara fun o. Oh, me ya no gba. Oh, me. Pade adura ti owuro yi, o ma lana fun o. Oh, me. O to ba le be apela go, e je je ko ya si. Oh, me. O kun fun agbara. Oh, me. Agbara. Agbara. Aye ko fun. Oh, me. O dara fun o. Oh, me. Ko daju. Oh, me. O ni ja. Oh, me. Kire o gidi o ma wole wa. Oh, me. Ya ra no gba. Oh, me. Be bi yo. Oh, me. O se bi obo. Oh, me. Yesu, Oluwa wa. Oh, me. Fi igbagbo koju si enikan. Oh, wa fi da loju pe emi gangan le ri kan ibade adura o lo shoshu pet side 1 2 3 o so ti ya eto ya ya ma bo to shu yi ti ko isha mi ya ti se iya nu to sele lenu ona pet side lo jo won ni lo sele ni bi ibade adura yi o e pe ranle loruko jesu iwo le ri kan baba se bi oba loni ko ma bo wati ma gba ipade adura o lo shoshu pet side 1 2 3 o su keje la december nu yi ti ko gbogbo ni poji polori ti won se ninu ipade adura ye o oju keji lai ma waje ni Wednesday on the 1 Thursday on the 2 ati Friday on the 3 lago meje owuro kutu lojo meteta ninu ile olorun wa se bi oba headquarters se bi oba bus stop dare mu idi obi airport area ibadan oni soja agbaye ni apostle dr sm mustafa jebi baba se bi oba atakakata won olori emi lo ma wa nbe akase ni to su ye o ko bale wa testimony re daju loruko jesu baba